ọjọ́dún rẹ lóde o. Ọdún ayọ̀, ọdún ìdùnnú, ọdún ìgbéga, ọdún ìtẹ̀síwájú ló mọ̀ ṣe láṣẹ àdáni wáyé. Òní fàìsàn ló gbà láṣẹ Elédùmarè ọba Àfọláṣadé o. Ẹni ọlá ni ọ́, ó wá nídẹ̀ẹ́ni iṣẹ́ láṣẹ àdáni wáyé. Ọ̀rọ̀ gbogbo tí ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún o. Ire lójú owó ń rí, ojú rẹ̀ ò ní rí bí Àfọláṣadé o. Mo bá ọyọ̀, mo bá fìyàn tògo f'Elédùmarè ọba tó ka ọyẹ láti rákòrò títí dàkókò yóò. Àfọláṣadé àánú lórí gbà o. Àánú Elédùmarè ò wá ní kúrò lórí rẹ̀. Àfọláṣadé o. Ọmọ wọn nílùú Èkìtì, aya wọn nílùú Èkìtì. Mo ní o tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ ó máa gbọ́ mi. Ọmọ Èkìtì kété o. Ọmọ wa ọmọ ẹkùn, ọmọ olókè méjì takọtabo lórí ara wọn. Ọmọ olókè tí ń ka mọ́tò láyà o. Ọmọ àsàpátá àdówó, ọmọ àsòkúta dọ̀rọ̀. Ọmọ olókè mẹ́rìndínlógún o. Mẹ́rin àdúróbọ, mẹ́rin abẹ́rẹ́bọ, mẹ́rin àkúnlẹ̀bọ. Ọ̀kan làábọ̀ tá ò gbọ́dọ̀ ródò. Ọ̀kan làábọ̀ tá ò gbọ́dọ̀ gòdò. Ọ̀kan sunkún òtútù, ọ̀kan sunkún ooru. Àfọláṣadé orí rẹ̀ àfirẹ́ o. Orí rẹ̀ àfirẹ́ ni lọ́jọ́ gbogbo. Ìwọ tó ṣọdún òní, ó tún ṣe mí sí i nínú owó, nínú ọmọ, àlàáfíà òun ẹ̀kú baálẹ̀ ọ̀rọ̀ gbogbo tí ń pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún o. Àfọláṣadé, mo nírè lójú owó ń rí, ojú rẹ̀ ò ní rí bí ìwọ ti Fọláṣadé o. Ayádélẹ́yẹ, adé orí rẹ̀ ò ní ṣíbọ́ láṣẹ àdáni wáyé. Ibi tó ti ń gbà yìí, ò ní dẹni ẹ̀tẹ́, iṣẹ́ rẹ̀ ò ní di iṣẹ́ o. Ẹni ẹlẹ́ni ò ní gbàṣẹ rẹ̀ ṣe. Àfọláṣadé, ìwòye